ti bèrè lọ́wọ́ bàbá ajá òun pé ara everybody wà obìnrin náà ló ń lọ ìlú ẹgbẹ́ àbí bàbá wa ṣe tún fi gbé. Wọ́n pa ní sàbára bàbá wa ọmọ wa wà ní òkú ìbàyà àwọn náà wọ́n fi ń jẹ ìgbésẹ̀ wọ́n lè fi ọkọ mi ọ̀pọ̀lọpọ̀ èrò ni mo ní kí ló ń ṣẹlẹ̀ àbí wọ́n fẹ́ wá àbí ìgbéyàwó láti wá sí àfihàn jásí.